Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, we thank you for a time like this in Christian faith. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò bí eléyìí nínú ìjọ Christian Faith. Since March this year to the present time, we have been experiencing coronavirus attack. Láti oṣù kẹta ọdún yìí títí di àkókò yìí ni a ti ń ní ìrírí àrùn kòrónà. Even in the whole world. Ní gbogbo àgbáyé pàápàá. But we thank you, Father, because we cannot affirm or say that anyone in Christian Faith and Fellowship Mission experiences any coronavirus. Ṣùgbọ́n Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín torí pé a ò lè fìdí rẹ̀ múlẹ̀ tàbí kí a sọ wípé ẹnikẹ́ni nínú ìjọ Christian Faith lùgbàdì àrùn kòrónà. We know it is you that has been keeping us. A mọ̀ wípé ẹ̀yin lẹ ti ń pa wá mọ́. Thank you, Father, for this in Jesus' name. A dúpẹ́ Baba fún eléyìí ní orúkọ Jésù. And we thank you for the opportunity you have given us to have our retreat from this time, 24 to 27 of December. A sì dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láti ní ìpàgọ́ wa ní àkókò yìí bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 sí ọjọ́ 27 oṣù kejìlá. And we thank you because in every state and in every location, your presence will be felt. A sì dúpẹ́ torí pé ní gbogbo ìpínlẹ̀ àti ní gbogbo àwọn oríkò wa, a ó ní ìmọ̀lára yín. And I know we shall all be blessed in the name of Jesus. A sì mọ̀ wípé gbogbo wa yóò di ẹni ìbùkún lórúkọ Jésù. So therefore, as you have come from our various locations, speak to us by yourself, by your standard, by your power, in the name of Jesus. Nítorí náà gbàdúrà, gẹ́gẹ́ bí a ti wá láti ibùdó wa, ẹ bá wa sọ̀rọ̀ fúnra lára yín, ẹ bá wa sọ̀rọ̀ nípa ìgbékalẹ̀ yín ní orúkọ Jésù. So in all the locations in Nigeria as a whole, where your children will be meeting, meet with individuals in Jesus' name. Ní gbogbo àwọn oríkò wa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ọmọ yín yóò ti máa pàdé, ẹ bá wa pàdé lórúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù ni a gba àdúrà. We thank God, as you have said, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí a ti sọ, that God has been maintaining us and keeping us alive. wípé Ọlọ́run ni ó ti ń pa wá mọ́ tó sì mú wa wà láàyè. So therefore, I welcome you all to this 2020 retreat. Nítorí náà, mo kí gbogbo yín káàbọ̀ sí ìpàgọ́ ọdún yìí 2020 ọdún. Of the Christian Faith and Fellowship Mission. Ti ìjọ Christian Faith and Fellowship Mission. In any location you are. Ní oríkòkóríkò tẹ́ bá wà. In any area you are. Ní agbègbè kágbègbè tẹ́ bá wà. I pray God will bless you mightily in Jesus' name. Mo gba àdúrà wípé Ọlọ́run yóò bùkún yín lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù. This year has been a year of many problems. Ọdún yìí ó jẹ́ ọdún ọ̀pọ̀lọpọ̀ wàhálà. And difficulties. Àti àwọn ìṣòro. Consisting of banditry. Tí ó ṣe àkójọpọ̀ àwọn agbénipa. And kidnapping. Àwọn tó ń gbèyàn ṣòwò. Raping. Àfipábánilòpọ̀. And Boko Haram explosions. Àti ìbúgbàmù àwọn Boko Haram. And above all. Àti lékè gbogbo rẹ̀. Worldwide coronavirus in every country. Ní gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé àrùn aṣekúpani corona. But above all. Ṣùgbọ́n lékè gbogbo rẹ̀. God saw us through. Ọlọ́run ó pa wá mọ́. And kept us from untimely death. Ó pa wá mọ́ kúrò nínú ikú àìtọ́jọ́. But I am still saying. Ṣùgbọ́n mo ṣì ń sọ wípé. To every one of us present now in this meeting. Fún gbogbo àwa tó farahàn nínú ìpàdé yìí. All forces of darkness. Gbogbo àwọn agbára ogun ọ̀run àpáàdì. Troubling your lives. Tó ń yọ ayé rẹ lẹ́nu. Or troubling our lives. Tàbí tó ń yọ ayé wa lẹ́nu. Shall be damned and put to shame and untimely death if they refuse to repent in Jesus' name. Wọn ó jẹ̀bi
wọn ó wọnú ìtìjú, wọn ó sì kú ikú àìtọ́jọ́ tí wọ́n bá kọ̀ láti ronúpìwàdà lórúkọ Jésù. Once more, you are all welcome to this 2020 National Retreat in Christian Faith in Jesus' name. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín káàbọ̀ sí ìpàgọ́ àgbogbogbò tọdún yìí ti ìjọ Christian Faith and Fellowship Mission ní orúkọ Jésù. I am saying to all of you present now, Mo ń sọ fún gbogbo ẹ̀yin tó wá báyìí, your case is very different. ọ̀rọ̀ rẹ ó yàtọ̀ pátápátá. Your case is very different. Ọ̀rọ̀ rẹ ó yàtọ̀ pátápátá. Why? Kí ni èrèdí? Psalm 91 verse 7. Orin Dáfídì orí 99 ẹsẹ̀ ìkeje. Hear what the Bible says about you. Gbọ́ ohun tọ́lọ́run sọ nípa rẹ Because you are different. torí wípé ó yàtọ̀. Verse 7 says, 1,000 shall fall at thy side, and 10,000 at thy right hand, but it shall not come nigh thee. Gbọ́ ohun tí ó sọ ní ẹsẹ̀ ìkeje. Ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárùn lé apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Towards the end of this year and after, Ní òpin ọdún yìí àti lẹ́yìn rẹ̀, thousands who rise against you will be falling and will not come to you. ẹgbẹgbẹ̀rún àwọn tó bá dìde sí ọ, wọn ó ṣubú, wọn ò sì ní lè wá sí ọ̀dọ̀ rẹ. You are different because 1 Peter chapter 2 verse 9 says, Ó jẹ́ ẹni ọ̀tọ̀ torí pé Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án wípé, but ye are a chosen generation, a royal priesthood, a holy nation, a peculiar people, that ye should show forth the praises of him who hath called you unto out of darkness into his marvelous light. ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Can you see the love of God in your life? Ṣé o lè rí ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ bí? You are sitting and the God of heaven is looking at you from where you are sitting. You are a different person and God will change your life completely and give you your heart's desire in the name of Jesus. Bí o ti jókòó ni, torí pé o jẹ́ ènìyàn ọ̀tọ̀, Ọlọ́run jókòó lọ́run, ó sì ń wò ọ́, torí pé o jẹ́ ènìyàn ọ̀tọ̀. Mo sì wá gbàdúrà pé Ọlọ́run ọ̀run yóò yí ọ padà, yóò sì fún ọ ní àwọn èròǹgbà ọkàn rẹ ní orúkọ Jésù. But let me ask you, Ṣùgbọ́n jẹ́ kí n bi ọ́ léèrè, are you or have you been a true worshipper of God? o wá jẹ́ tàbí wa ti ń jẹ́ olùsìntòótọ́ Ọlọ́run bí? In Isaiah 29 verse 13, Nínú ìwé Àìsáyà orí 29 ẹsẹ̀ ìkẹtàlá, listen to what it says. gbọ́ ohun tó wí. Wherefore the Lord said, for as much as these people draw near me with their mouth and with their lips, do honor me, but have removed their heart far from me, and their fear towards me is taught by the precept of men. Nítorí náà Olúwa wípé, níwọ̀n bí àwọn ènìyàn yìí ti ń fi ẹnu wọn fà mọ́ mi, tí wọ́n sì ń fi ètè wọn yìn mí, ṣùgbọ́n tí ọkàn wọn jìnnà sí mi, tí wọ́n sì bẹ̀rù mi nípa ìlànà ènìyàn tí a kọ́ wọn. Do you worship your God just by your lips? Ǹjẹ́ ètè rẹ lásán ló fi ń sin Ọlọ́run bí? Is your heart not far from God? Ọkàn rẹ kò wá jìnnà sí Ọlọ́run bí? Is your thought not far from God? Èrò rẹ kò wá jìnnà sí Ọlọ́run Let bí? me ask you, Jẹ́ kí n bi ọ́ léèrè. how long have you heard the voice of God? Nígbà wo ló ti gbóhùn Ọlọ́run kẹ́yìn? Let me ask you, Jẹ́ kí n tún bi ọ́ léèrè. how often do you see the miracles of God in your life? Báwo ló ṣe máa ń wá iṣẹ́ ìyanu Ọlọ́run sí nínú ayé rẹ? Is this precept of God in your life? Ìlànà Ọlọ́run á wà nínú ayé rẹ bí? Where we have just read, the Bible says, God told the people that their hearts are far from Him. Níbi tá a kà yìí, Ọlọ́run sọ fún àwọn ènìyàn wípé ọkàn wọn jìnnà sí òun. Is your heart far from God? Ǹjẹ́ ọkàn rẹ jìnnà sí Ọlọ́run bí? Is your heart
far from God? ǹjẹ́ ọkàn rẹ jìnnà sí Ọlọ́run bí? Are you a true worshipper of God? Tàbí o jẹ́ olùsìn tòótọ́ Ọlọ́run bí? Let me tell you again, listen. Jẹ́ kí n sọ fún ọ, tẹ́tí gbọ́. True worship is the absolute submission of the heart to the person or God being worshipped or adored. Ìsìn tòótọ́ ó túmọ̀ sí yíyọ̀ǹda ọkàn wa pátápátá fún ènìyàn tàbí fún Ọlọ́run ẹni tá à ń sìn tá a sì ń rúbọ sí. You can pretend to be fearing any human being, Ó lè díbọ́n wípé o bẹ̀rù ènìyàn and they will be deceived. kí wọ́n sì tàn wọ́n jẹ. But God searches the heart intentions. Ṣùgbọ́n Ọlọ́run ó ń wo èròǹgbà ọkàn. So you cannot deceive God, Nítorí náà o ò lè tan Ọlọ́run. because God knows those who truly worship Him. Torí wípé Ọlọ́run mọ àwọn tí wọ́n ń sìn ní tòótọ́. In John chapter 4 verse 24, Nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 14. listen to what the Bible says. Gbọ́ ohun tí Bíbélì wí. God is a spirit, and they that worship Him must worship Him in spirit and in truth. Ẹ̀mí lé Ọlọ́run, àwọn ẹni tí ń sìn kò lè ṣe aláìsìn ilé ẹ̀mí àti ilé òtítọ́. Can you hear that? Ṣé o lè gbọ́ ilé yìí bí? Search yourself. Wá yẹ ara rẹ wò. Are you a true worshipper Ó wá jẹ́ olùsìn tòótọ́ bí? and you still commit sin Tó sì wá ń dẹ́ṣẹ̀ síbẹ̀. and you belong to any dark fellowship? Tí o sì jẹ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. You are deceiving yourself. Ń ṣe ló ń tan ara rẹ jẹ. In Ephesians chapter 5 Ní Éfésù orí 5 verses 11 to 14. ẹsẹ̀ 11 sí 14. Ephesians 5 Éfésù orí 5 verse 11 to 14. ẹsẹ̀ 11 sí 14. Verse 11 says, and have no fellowship with the unfruitful works of darkness, but rather reprove them. Ẹsẹ̀ 11 wípé ẹ má sì bá àìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí. Verse 12 says, for it is a shame. Can you hear that? For it is a shame even to speak of those things which are done of them in secret. Ẹsẹ̀ 12 nítorí ìtìjú tilẹ̀ ni. Ṣé o lè gbọ́ ilé yìí? Nítorí ìtìjú tilẹ̀ ni láti máa sọ̀rọ̀ ìkan wọn ni tí wọ́n ń ṣe níkọ̀kọ̀. So the Bible warns us we should not be labeled as a member of witchcraft or witches or whatever you can call it. Nítorí náà, Bíbélì kìlọ̀ fún wa wípé a ò gbọ́dọ̀ lẹ àlẹ̀mọ́ wípé a jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn tàbí ohunkóhun tá a lè pé ká lé àlẹ̀mọ́ rẹ̀ mọ́ wa lára. Verse 13 says, but all things that are reproved are made manifest by the light. For whatsoever doth make manifest is light. Ẹsẹ̀ 13 ṣùgbọ́n ohun gbogbo tí à ń bá wí ní ìmọ́lẹ̀ ń fi hàn nítorí ohunkóhun tí ó bá fi nǹkan hàn ìmọ́lẹ̀ ni. Is the light of God in your life? Ìmọ́lẹ̀ Ọlọ́run a wà nínú rẹ̀ bí? Is the light of God showing you as a worshipper of God? Ìmọ́lẹ̀ Ọlọ́run a ń fi ọ́ hàn gẹ́gẹ́ bí olùsìn Ọlọ́run bí? Or you can pretend to be a worshipper of God and at the same time go to meetings of darkness. Ṣùgbọ́n ó lè díbọ́n wípé o jẹ́ olùsìn Ọlọ́run ṣùgbọ́n lóru o tún ní àwọn ìpàdé mìíràn tó máa ń lọ. In that Ephesians chapter 5 verse 14 says, wherefore he said, awake, thou that sleepest, and arise from the dead, and Christ shall give thee light. Éfésù orí 5 ẹsẹ̀ 14 wá wípé nítorí náà lè ó ṣe wípé jí ìwọ ẹni tí ó sùn sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀. Whatever situations you are not in the light of God, you are in darkness. The Bible says you are not a worshipper of God. Ipòkípò tó bá wà tó sí nínú ìmọ́lẹ̀ Ọlọ́run, Bíbélì sọ wípé o kì í ṣe olùsìn Ọlọ́run. Check your claim again that you are a child of God. Wá yẹ ìjẹ́wọ́ rẹ wò lẹ́ẹ̀kan sí wípé o jẹ́ ọmọ Ọlọ́run. And so when you check up and you discover you are not a child of God, your destiny is made in hell. You will not go to hell. You have to repent. Nítorí náà tó bá wá yẹ ìjẹ́wọ́ rẹ wò torí pé o kì í ṣe ti Ọlọ́run,
irú ènìyàn bẹ́ẹ̀ ọ̀run àpáàdì ni àyànmọ́ rẹ̀, ṣùgbọ́n ọ̀run àpáàdì kì í ṣe àyànmọ́ rẹ̀, o ní láti yẹ ayé rẹ̀ wò. A true worshipper doesn't take with levity anything that concerns God. Olùsìn tòótọ́ tó jẹ́ olùsìn Ọlọ́run ni kì í fọwọ́ yẹpẹrẹ mú ohunkóhun tó jẹ́ ti Ọlọ́run. David was a true worshipper of God. Dáfídì ni ó jẹ́ olùsìn tòótọ́ ti Ọlọ́run. His lifestyle esteemed God. Ìgbé ayé rẹ̀ ni ó gbé Ọlọ́run lékè. And he feared God greatly. Ó sì bẹ̀rù Ọlọ́run gidigidi. Do you know? Ǹjẹ́ o jẹ́ mọ̀ He wípé had a burden to build a church for God. ó ní lọ́kàn láti kọ́ ilé ìsìn fún Ọlọ́run. Even though God rejected this because of shedding of much blood, Bó tilẹ̀ jẹ́ wípé Ọlọ́run kọ́ ilé yìí nítorí pé ó ta ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ sílẹ̀. David provided all materials needed to Síbẹ̀síbẹ̀, build the temple. Dáfídì ni ó pèsè gbogbo àwọn èlò tá a nílò láti kọ́ tẹ́ḿpìlì. We saw David practicing heartfelt worship. A rí Dáfídì tí ó ń tó yẹ pé ìwà ọkàn sísin Ọlọ́run ni a lè rí nínú ayé Dáfídì ní ìṣe. Every time he's busy worshiping God. Ní gbogbo ìgbà ni ó máa ń sin Ọlọ́run. You will remember Ó lè rántí by the time he had an affair with Bathsheba, nígbà tí ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Bíáṣẹ́bà. he knew he sinned, Ó mọ̀ wípé òun ti dá ẹ̀ṣẹ̀. as revealed by Prophet Nathan. Gẹ́gẹ́ bí a ti fi hàn láti ọ̀dọ̀ wòlíì Nátánì. He confessed, I have sinned. Ó jẹ́wọ́ wípé mo ti dẹ́ṣẹ̀. And do you know immediately God forgave him? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run dáríjì? But the punishment that God said he would undergo, he went through it. Ṣùgbọ́n àwọn ìjìyà tọ́lọ́run sọ wípé kò lè ṣàìlà kọjá, ó la àwọn ìjìyà wọ̀nyí kọjá. He started worshiping God. Ó bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run. He started worshiping Ó God. bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run. And he did not leave God. Kò sì fi Ọlọ́run sílẹ̀. Listen, Tẹ́tí. if you are not as committed to your task in the church, Tí o ò bá farajì fún iṣẹ́ tá a gbé lé ọ lọ́wọ́ láti ṣe nínú ìjọ. when your pastor is not there, Nígbà tí olùṣọ́ àgùntàn rẹ ò tilẹ̀ sí and you are níbẹ̀. not able to do those things, you are not a true worshiper. Tó o sì wá lè ṣe àwọn iṣẹ́ tá a gbé lé ọ lọ́wọ́ láti ṣe, o ò kí ń ṣe olùsìn You are tòótọ́. not a true worshiper. O ò kí ń ṣe olùsìn tòótọ́. You are only doing it when the pastor is there and Oh. the pastor has nothing to give to you. It is God that will bless you. Ó ń ṣe nígbà tó olùṣọ́ àgùntàn bá wà níbẹ̀. Olùṣọ́ àgùntàn ò sí lóhunkóhun tó lè fún ọ. Ọlọ́run nìkan ṣoṣo ló lè bùkún fún ọ. Secondly, Ìkejì, if you are worshiping God tí o bá ń sin Ọlọ́run and you are expecting something from Him, tó sì ń retí nǹkan kan láti ọ̀dọ̀ you Ọlọ́run, are not a true worshiper. o kì í ṣe olùsìn tòótọ́. It is what you are expecting from God that makes you to come to Him. Tó bá jẹ́ ohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run ló mú kó máa tọ̀ Ọlọ́run wá. And so God will not answer you. Nítorí náà Ọlọ́run ò ní dá ọ lóhùn. Because whether you serve God or not, God is a wonderful Father who provides for all. Nítorí náà bóyá o sin Ọlọ́run tàbí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run jẹ́ baba ìyanu tí ó máa ń pèsè fún wa. He provided the sun for all human beings. Ó pèsè oòrùn fún gbogbo ènìyàn. He provided the moon for everybody. Ó pèsè òṣùpá fún gbogbo ènìyàn. And he's still providing rain for everybody. Ó sì ń pèsè òjò fún ènìyàn gbogbo. Then if it is because you want something and you are not using your heart even to serve God, you are not a true worshiper. Nítorí náà tó bá jẹ́ wípé torí ohun tó ń wá ló ṣe ń sin Ọlọ́run, tó ò fi gbogbo ọkàn rẹ sin Ọlọ́run, o kì í ṣe olùsìn Let tòótọ́. me tell you, Jẹ́ kí n wá sọ fún ọ. God rejects heartless worship. Ọlọ́run kọ ìsìn tí ò wá láti inú ọkàn. God rejects heartless worship. Ọlọ́run kọ ìsìn tí ò wá láti inú ọkàn. In Amos chapter 5,
ní Ámósì orí 5 verses 21 to 27. ẹsẹ̀ ìkọkànléníogún sí ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Amos 5, Ámósì orí 5 21 to 27. ẹsẹ̀ ìkọkànléníogún sí ẹsẹ̀ Listen to what God ìkẹtàdínlọ́gbọ̀n. says. Gbọ́ ohun tọ́lọ́run wí. Verse 21 says, I despise your feast days, and I will not smell in your solemn assemblies. Ẹsẹ̀ ìkọkànléníogún, mo kórìíra, mo sì kẹ́gàn ọjọ́ àsè yín, èmi kò sì gbóòórùn ọjọ́ àjọ ọ̀wọ̀ yín. Why? Kí ni èrèdí? They were worshiping God in vain, not with the true heart. Wọ́n ń sin Ọlọ́run lásán ni, kì í ṣe pẹ̀lú ọkàn tòótọ́. Verse 22 says, though ye offer me burnt offerings and your meat offerings, I will not accept them. Neither will I regard the peace offerings of your fat beasts. Ẹsẹ̀ ìkejìléníogún wípé, bí ẹ̀yin tilẹ̀ rú ẹbọ sísun àti ẹbọ jíjẹ yín sí mi, èmi kì yóò gbà wọ́n, bẹ́ẹ̀ ni èmi kì yóò ná ní ẹbọ ọpẹ́ ẹran àbọ́pa yín. Let me ask you, Jẹ́ kí n bi ọ́ léèrè. have you read in the Bible anybody feeding God? Ǹjẹ́ o ti kà nínú Bíbélì rí ẹni tó ń bọ́ Ọlọ́run? God has a mouth. Ọlọ́run ní ẹnu. God has eyes. Ọlọ́run ní ojú. He has 2 ears. Ó ní etí He méjèèjì. has 2 hands. Ó ní ọ̀pá méjèèjì. Have you ever seen anybody providing pounded yam or whatever food to say, God, you are hungry, let me feed you? Ó wá ti rí ẹnikẹ́ni tó pèsè iyán fún Ọlọ́run wípé Ọlọ́run ebi ń pa ọ́ jẹ́ kí n bọ́ ọ. No. Rárá. He's able to supply all our needs in Christ Jesus. Ó lè pèsè fún gbogbo àìní wa nínú Kristi Jésù. Where we are reading, Níbi tí à ń kà ní. verse 23 says, take thou away from me the noise of thy songs, for I will not hear the melody of thy violins. Ní ẹsẹ̀ ìkẹtàléníogún wípé, mú ariwo orin rẹ kúrò lọ́dọ̀ mi, nítorí èmi kì yóò gbọ́ ìró adùn víólì rẹ. Whatever melody of heart you have, and the way you sing, people appreciate it. If everybody wants to see you sing, if your heart is not right with God, and you are not a right worshiper, God does not accept any wrong. Bó tilẹ̀ wù kó jẹ́ olóhùn adùn tó nínú orin kíkọ, tí gbogbo àwọn ènìyàn ń fẹ́ gbọ́ ọ láti kọrin, ṣùgbọ́n tí ò bá wá láti inú ọkàn rẹ, Ọlọ́run ni kò ṣe inú dídùn sí orin rẹ. Sin must be far from you. Ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ jìnnà sí ọ. You must allow the blood of Jesus to run through you, to cleanse you, and to give you a new heart. Ó gbọ́dọ̀ fààyè gba ẹ̀jẹ̀ Jésù láti máa ṣàn nínú rẹ, láti fọ̀ ọ́ mọ́ àti láti fún ọ ní ọkàn tuntun. It is on this basis that your heart will be straightened towards God. Lórí eléyìí nìkan ni ọkàn rẹ yóò lọ tààrà sí ọ̀dọ̀ Ọlọ́run. In verse 24, Ní ẹsẹ̀ ìkẹrìnléníogún where we are reading, níbi tá ń kà ní. but let judgment run down as waters, and righteousness as a mighty stream. Ṣùgbọ́n jẹ́ kí ìdájọ́ kí ó ṣàn sílẹ̀ bí omi àti òdodo bí ìṣàn omi ńlá. The Bible says, let your righteousness continue, to multiply like streams of water. Bíbélì sọ wípé kí o jẹ́ kí òdodo rẹ kó máa pọ̀ sí i bí ìṣàn omi ńlá. Don't let any sin come into your life. Má ṣe fàyè gba ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ láti wọlé Let sínú ayé God rẹ. be God. Jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Whatever situation you are, Nípòkípò tó bá wà, let God be God. jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Let him be a reference point in your life. Jẹ́ kí Ọlọ́run kó jẹ́ ibi àwòkọ́ṣe inú ayé rẹ. To this, you can say, surely, I am a child of God. Lórí eléyìí ló fi lè sọ wípé dájúdájú mo jẹ́ ọmọ Ọlọ́run. In Amos chapter 5, verse 25, Ní Ámósì orí 5 ẹsẹ̀ 25. it says, have ye offered unto me sacrifices and offerings in the wilderness 40 years, O house of Israel? Ẹ̀yin àti rúbọ sí mi, ẹ àti ta mí lọ́rẹ lí aginjù lí 40 ọdún, ẹ̀yin ilé Ísírẹ́lì. What did they do for God? Kí lohun tí wọ́n ṣe fún Ọlọ́run? When they were making their journey to the promised land, Nígbà tí wọ́n rìn ìrìn àjò wọn lọ sí ilẹ̀ ìlérí. the Israelites were busy disobeying God. Àwọn ọmọ Ísírẹ́lì
ńṣe ni wọ́n kún fún ṣíṣà ìgbọ́ràn sí They Ọlọ́run. begin to grumble against God. Ńṣe ni wọ́n ń kùn sí Ọlọ́run. We want to go back to Egypt. A fẹ́ padà sí Jíbítì. We want to do this. A fẹ́ ṣe léyìí. They don't even seek God. Wọ́n tilẹ̀ wá Ọlọ́run. They disappointed Moses, who was leading them. Wọ́n já Mósè, ẹni tó ń tọ́ wọn, ẹni tó ń darí wọn, wọ́n já kulẹ̀. So we can see if our ways are not straightened with God, we cannot get to anywhere. Nítorí náà wá lè rí wípé tọ́nà wa ò bá tọ́ níwájú Ọlọ́run, a ò lè débikíbi. Verse 26. Ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. But you have borne the tabernacle of your Moloch and Chiun, your images, the star of your God, which ye made to yourselves. Ṣùgbọ́n ẹ̀yin ti ru àgọ́ Mólókù àti Kíúnì yín, àwọn ère yín, ìràwọ̀ òrìṣà yín tí ẹ ṣe fún ara yín. Have you made yourself a God? Ó wá ti ṣe Ọlọ́run fún ara rẹ̀ bí. There is nothing you cannot do to that your body. Kò wá sí ohun tó lè ṣe fún Ọlọ́run rẹ̀ You yìí. will paint the lip, Ó kùn, paint the eyes, ó kun ètè, ó kun ojú. begin to wear some type of, what do we call it? That the women put under the finger, put on the finger. Ó wá máa lo òrùka ọwọ́. Artificial nail. Ó wá máa fi àwọn èékánná àdáṣe ó máa fi sọ́wọ́ rẹ̀. You have made the juju man your prophet. Ó wá ti sọ, ó wá ní bàbá olóògùn kan tó fi ṣe wòlíì rẹ̀. You have made false prophets your God. Ó wá ti fi àwọn wòlíì èké ṣe Ọlọ́run rẹ̀. You don't have time for God. Ó wá ráyè fún Ọlọ́run mọ́. When you dress like people who don't know God at all. Nígbà tó bá múra, ó wá múra bí àwọn tí wọ́n tilẹ̀ mọ Ọlọ́run rárá. Almost half of your body is naked. Ó fẹ́rẹ̀ jẹ́ ààbò ara rẹ̀ ló wà ní ìhòòhò. Then you dress like a harlot. Ó wá múra bí àwọn aṣẹ́wó. It is because you don't know God. Nítorí wípé o ò mọ Ọlọ́run ni. You are not a true worshipper of God. O kì í ṣe olùsìn tòótọ́ Ọlọ́run. And verse 27 says, Ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n wípé. Therefore will I cause you to go into captivity. Can you hear that? Beyond Damascus. Say the Lord, whose name is the God of hosts. Nítorí náà, èmi ó mú kí ẹ lọ sí ìgbèkùn. Ṣé o lè gbọ́ eléyìí? Rékọjá Damasku. Lí Olúwa wí, Ọlọ́run àwọn ọmọ ogun lí orúkọ rẹ̀. Do you want to go to captivity? Ǹjẹ́ o fẹ́ lọ sí ìgbèkùn bí? Do you want to be sold to an enemy? Ǹjẹ́ o fẹ́ kí a tà ọ́ fún ọ̀tá bí? Do you want to be laughed at by God? Ǹjẹ́ o fẹ́ kí Ọlọ́run fi ọ́ rẹ́rìn bí? Do you want to continue to lead a hopeless life? Ǹjẹ́ o fẹ́ tẹ̀síwájú láti máa gbé ìgbé ayé àìnírètí bí? This is not the will of God for you by the time He created you. Eléyìí kì í ṣe ìfẹ́ Ọlọ́run fún ọ nígbà tọ́lọ́run dá ọ. So we can see that you cannot be a pretender. Nítorí náà, ó wá lè rí wípé o ò lè díbọ́n. In any form, in any way. Lọ́nàkọ́nà nígbàkúgbà. Cain and Abel brought sacrifices to God. Káínì àti Ábẹ́lì ni wọ́n mú ìrúbọ wá sí ọ̀dọ̀ Ọlọ́run. God accepted Abel's sacrifice as a true worshipper. Ọlọ́run tẹ́wọ́ gba ìrúbọ Ábẹ́lì gẹ́gẹ́ bí olùsìn And tòótọ́. rejected that of Cain, who is not a true worshipper. Ó sì kọ̀ ti Káínì, ẹni tí kìí ṣe olùsìn tòótọ́. When we look at Genesis chapter 4, Tí a bá wo Genesis orí kẹrin. Genesis chapter 4, Genesis orí kẹrin. from verse 1, Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. and Adam knew Eve his wife, and she conceived and bare Cain, and said, I have gotten a man from the Lord. Ádámù sì mọ Éfà aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Káínì, ó sì wí pé, mo rí ọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa. Verse 2 says, and she again bare his brother Abel, and Abel was a keeper of sheep, but Cain was a tiller of the ground. Ẹsẹ̀ ìkejì, ó sì bí Ábẹ́lì arákùnrin rẹ̀, Ábẹ́lì a sì máa ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n Káínì a máa ṣe aróko. And verse 3 says, and in process of time it came to pass that Cain brought of the fruit of the ground
an offering unto the Lord. ẹsẹ̀ ìkẹta ó sì ṣe lí òpin ọjọ́ wọn nì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ rẹ̀ fún Olúwa wá. And verse 4 says, and Abel he also brought of the firstlings of his flock and of the fat thereof, and the Lord had respect unto Abel and to his offering. ẹsẹ̀ ìkẹrin àti Ábẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn àní nínú àwọn tí ó sanra Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀. God accepted that of Abel because God looks at the heart. Ọlọ́run gba ti Ábẹ́lì torí wípé Ọlọ́run wo ọkàn. God looks at the heart as you give. Ọlọ́run wo ọkàn bí o ti jẹ́. God knows individuals. Ọlọ́run mọ ẹnì kọ̀ọ̀kan. God knows Abel, Ọlọ́run mọ Ábẹ́lì. the type of person he is. Irú ènìyàn tí Ábẹ́lì jẹ́. That was why God rejected his offering. That was why God rejected his offering. Èrèdí nìyí tọ́lọ́run ṣe kọ ẹbọ tirẹ̀ Káínì. And so before you even do anything for God, God knows the intimacy of your heart. Nítorí náà kó tó ṣe ohunkóhun fún Ọlọ́run, Ọlọ́run mọ èròǹgbà ọkàn rẹ. In verse 5, Ní ẹsẹ̀ ìkarùn-ún. but unto Cain and to his offering, he had no respect. And Cain was very rough. He became angry, and his countenance fell. Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. And verse 6 says, and the Lord said unto Cain, why art thou rough? And why is thy countenance falling? Ẹsẹ̀ ìkẹfà wípé Olúwa sì bi Káínì pé èéṣe tínú fi ń bí ọ, èsì ti ṣe tí ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì. And verse 7, if thou dost well, can you hear that? If thou dost well, God knew you didn't do well. Shall thou not be accepted? And if thou dost not well, sin lieth at the door, and unto thee shall be his desire, and thou shalt rule over him. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ bí ṣe o lè gbọ́ eléyìí, ara kì yóò yá ọ ṣe o lè gbọ́ eléyìí. Bí ìwọ bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá lí ẹnu ọ̀nà lọ́dọ̀ rẹ ní ìfẹ́ rẹ yóò máa fà sí, ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀. God knew there was sin in the life of Abel. In the life of Cain. Ọlọ́run mọ̀ wípé ẹ̀ṣẹ̀ wà nínú ayé Káínì. He said, can you see that I'm only seeing sin. And when you begin to sin and you're offering God something else, you are promoting yourself, not God. Ọlọ́run sọ wípé òun lè rí ẹ̀ṣẹ̀ nínú Káínì tó bá sì ń ta Ọlọ́run lọ́rẹ pẹ̀lú ọkàn ẹ̀ṣẹ̀, ara rẹ̀ ló ń gbéga kìí ṣe Ọlọ́run. In verse 8, ẹsẹ̀ ìkẹjọ. and Cain talked with Abel his brother, and it came to pass, when they were in the field, that Cain rose up against Abel his brother and slew him. Káínì sì bá Ábẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀, ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Ábẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù pa. We can see what sin does. A lè rí ohun tí ẹ̀ṣẹ̀ ṣe. Verse 9. Ẹsẹ̀ ìkẹsàn. And the Lord said unto Cain, where is Abel thy brother? And he said, I know not. Am I my brother's keeper? Olúwa sì wí fún Káínì pé níbo ni Ábẹ́lì arákùnrin rẹ̀ wà? Ó sì wí pé èmi kò mọ̀, èmi ṣe olùtọ́jú arákùnrin mi bí. See how Cain was talking to God. Wo bí Káínì ti ń bá Ọlọ́run sọ̀rọ̀. Was questioning God. Ó ń bi Ọlọ́run ní ìbéèrè. Am I my brother's keeper? Mo á jẹ́ olùtọ́jú arákùnrin mi bí. We should be our brother's keeper to correct and to do anything. A gbọ́dọ̀ jẹ́ olùtọ́jú arákùnrin wa láti mú ṣohun tó tọ́ àti láti ṣe And àwọn tó nítumọ̀. these two people, they were born of the same parents. Àwọn méjì yìí, ìyá kan ló sì bí wọn. He lured him to go along with him to the farm, and there he killed him. Ó mú kí ó bá òun lọ sóko, níbẹ̀ ó sì pa. Is God not right when he says sin lies in his bosom? Ṣé Ọlọ́run kò wá tọ́nà bí nígbà tó sọ wípé ẹ̀ṣẹ̀ bá ní ibùba rẹ̀? In verse 10. Ní ẹsẹ̀ ìkẹwàá. And he said, what hast thou done? The voice of thy brother's blood cried unto me from the ground.
ó sì wí pé kí ni ìwọ ṣe ni ohun ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá. There is no secret sin you go into that God does not know. Kò sí ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó wọ̀ láti dá tọ́lọ́run ò mọ̀. The blood of Abel started to cry. Ẹ̀jẹ̀ Ábẹ́lì bẹ̀rẹ̀ sí ń kígbe. The blood of Abel started to cry. Ẹ̀jẹ̀ Ábẹ́lì bẹ̀rẹ̀ sí ń kígbe. Every part of our body, anybody who touches any part of the body of anybody and does something evil, that area of the body will continue to report the case to God. Ẹnikẹ́ni tó bá mú ẹ̀yà ara ẹlòmíràn láti ṣe ibi sí, ẹ̀yà ara tó ṣe ibi sí ni yóò máa fi ẹjọ́ sun Ọlọ́run. And we can see in verse 11, A wá lè rí ní ẹsẹ̀ ìkọkànlá. and now art thou caused from the earth, which have opened her mouth to receive thy brother's blood from thy hand. Ǹjẹ́ nísinsìnyí a fi ọrẹ lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ lọ́wọ́ rẹ̀. Anybody who is not a true worshipper of God will receive condemnation. Ẹnikẹ́ni tí kìí bá ṣe olùsìn tòótọ́ Ọlọ́run yóò gba ìdálẹ́bi. And verse 12 says, Ẹsẹ̀ ìkejìlá wípé, when thou tillest the ground, it shall not henceforth yield unto thee her strength. A fugitive, a vagabond shall thou be in the earth. nígbà tí ìwọ bá ro ilẹ̀ láti sísìnyí lọ, kì yóò fi agbára rẹ̀ so èso fún ọmọ, ìsáǹsá àti alárìnkiri ni ìwọ ó máa jẹ́ lí ayé. I am praying God will not curse you. Mo gba àdúrà Ọlọ́run ò ní fi ọrẹ. If God curses you, there is no other person that can remove that curse. Tọ́lọ́run bá fi ọrẹ, kò sẹ́nikẹ́ni tó lè mú ẹ̀gún náà kúrò. Except the blood of Jesus. Àyàfi ẹ̀jẹ̀ Jésù. You have to return back to Jesus. O ní láti padà sí ọ̀dọ̀ Jésù. As you sit down and you are hearing me now, Bí o ti jókòó ní tó sì ń gbọ́ mi báyìí, is sin still dominate your life? ẹ̀ṣẹ̀ a sì ń ṣe àkóso ayé rẹ bí. And the Bible says in Romans 6:16 that it is the person you submit yourself to that will be your master. Bíbélì sì sọ fún wa nínú ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ ìkẹrìndínlógún wípé ẹni tó yọ̀ǹda ara rẹ̀ fún òun náà ni olúwa rẹ̀. I'm asking again. Mo ń bi ọ́ lẹ́ẹ̀kan Are sí. you a true worshipper of God? Ó wá jẹ́ olùsìn Ọlọ́run tòótọ́. Are you a pretender Tàbí ó jẹ́ ẹni tó ń díbọ́n. or an eye service? Tàbí ẹni tó ń fojú ṣe ìsìn lásán. Which side are you? Ìhà wo ni ìwọ wà? Which side are you? Ìhà wo ni ìwọ wà? In Genesis chapter 3, Ní Genesis orí kẹta, verses 4 to 6, ẹsẹ̀ ìkẹrin sí ìkẹfà. and the serpent said unto the woman, ye shall not surely die. Ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan. The Bible didn't say they would die. Bíbélì ò sọ wípé wọn ó kú. That snake was just was directly saying what God has said about you is true. Ejò yìí ìṣe ló ń sọ fún wọn wípé ohun tọ́lọ́run sọ nípa yín òótọ́ ni. If they don't eat the fruit Tí wọn ò bá jẹ èso náà, that God has told them not to eat. tọ́lọ́run wí fún wọn wípé wọn ò gbọ́dọ̀ jẹ. Verse 5. Ẹsẹ̀ ìkarùn-ún. For God doth know that in the day ye eat thereof, then your eyes shall be opened, and ye shall be as gods, knowing good and evil. This is the devil talking. Nítorí Ọlọ́run mọ̀ pé lí ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Sátánì nìyí tó ń sọ̀rọ̀. God did not ask them to eat that fruit. Ọlọ́run kò wí fún wọn láti jẹ èso But the yìí. devil was directly telling the truth that if you eat this fruit, you will find yourself in nakedness and you begin to see what you have never seen before. Ṣùgbọ́n Sátánì ń sọ fún wọn, fi ọgbọ́n sọ fún wọn wípé èso yìí tẹ́ bá lè jẹ, ẹ ó rí wípé ẹ wà ní ìhòòhò àti wípé àwọn tẹ́ ò mọ̀ tẹ́lẹ̀ ẹ ó wà ní àǹfààní láti mọ̀ wọ́n. You cannot be like God in any form, in any way. Ẹ ò lè dàbí Ọlọ́run bó ti wù kó rí. Verse 6. Ẹsẹ̀ ìkẹfà. And when the woman saw that the tree was good for food, can you see? What are your eyes seeing? And that it was pleasant to the eyes. And a tree to be desired to make one wise. She took of the fruit thereof and did eat and gave also unto her husband with her, and he did eat. Nígbà tí obìnrin náà sì rí pé
igi náà dára ní jíjẹ, ṣé a lè rí i? Kí lohun tójú rẹ̀ ń rí? Àti pé ó dára fún ojú àti igi tí a fẹ́ láti múni gbọ́n. Ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀, òun sì jẹ. The woman listened to what the devil was saying. Obìnrin yìí ó tẹ́tí gbọ́ ohun tí Sátánì wí. She did not listen to what the husband told her about that fruit. Kò tẹ́tí sí ohun tí ọkọ rẹ̀ wí fún un nípa èso yìí mọ́. That the very day you eat out of it, something else will happen to you. Wípé lọ́jọ́ tó bá jẹ nínú rẹ̀, nǹkan mìíràn yóò ṣẹlẹ̀ sí You ọ. will die. Ó kú. But that woman wanted to be wise. Ṣùgbọ́n Sátánì ń fẹ́ láti gbọ́n. That woman wanted to be wise. Obìnrin yìí ń fẹ́ láti hùwà ọlọ́gbọ́n. She wanted to be like God. Ó fẹ́ láti dàbí Ọlọ́run. Oh, she wants to be like a human being of today who doesn't know Christ. Ó fẹ́ dàbí àwọn ènìyàn òde òní tí wọn ò mọ Kristi. The devil started talking to her. This fruit will make you to be wise, and then you will have something else. Sátánì wá ń bá a sọ̀rọ̀ wípé èso yìí yóò mú kó o gbọ́n, ó wà ní àwọn nǹkan mìíràn. But it is all vanity. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí asán lórí But asán the ni. first person that was spoken to, that was giving the order not to eat, the husband was standing by her. She did not say anything. Ṣùgbọ́n ẹni àkọ́kọ́ tá a wí fún láti má ṣe jẹ èso yìí tó jẹ́ ọkọ rẹ̀, ó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò sì sọ ohunkóhun. If he had spoken, Ká gbà wípé ó sọ̀rọ̀. or if he grew and not with her, why are you disobeying God? Tàbí ká gbà wípé ó bá sọ̀rọ̀ papọ̀, tẹ̀lé papọ̀ wípé èéṣe tó ṣe ń ṣe àìgbọ́ràn sí Ọlọ́run. But because he wanted to taste out of it too, he kept quiet. Ṣùgbọ́n torí wípé òun náà fẹ́ tọ́wò nínú rẹ̀, ó pa inú rẹ̀ mọ́. They wanted to disobey God. Wọ́n fẹ́ láti ṣe àìgbọ́ràn sí Ọlọ́run. The first sin in the world is disobedience. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ nínú ayé òun ni àìgbọ́ràn. Disobedience. Àìgbọ́ràn. God was looking at them. Ọlọ́run ń wò He wọ́n. was looking at the devil. Ó ń wo Sátánì. He knows Ó that mọ̀ the devil, if they followed him, he would defeat them. ó mọ̀ wípé Sátánì tí wọ́n bá tẹ̀lé yóò borí wọn. But they took out of it and they saw themselves in nakedness. Wọ́n jẹ nínú èso yìí, wọ́n sì rí ara wọn ní ìhòòhò. Eve was tested and deceived. Éfà ni a dánwò tí a sì tàn jẹ. She became naked Ó wá wà ní ìhòòhò. and was sent out of the garden. A sì wá lé e jáde nínú ọgbà. Sin drives you away from every good thing of life. Ẹ̀ṣẹ̀ ó máa ń lé ọ kúrò nínú ohun gbogbo tó dára nínú ayé Anything yìí. good in life, sin will deprive you of them all. Àwọn ohun tó dára nínú ayé yìí, ẹ̀ṣẹ̀ ni ò ní mú kó rí wọn gbà. They couldn't go back to that place again. Wọn ò lè padà sínú ọgbà yìí mọ́. And we discovered that I know they would have regretted, but it was too late. Mo sì mọ̀ dájú wípé wọ́n ò kábàámọ̀, ṣùgbọ́n ó ti pẹ́ jù. I'm saying to somebody, someone of you sitting and hearing me now. Mo ń sọ fún ẹnìkan níbẹ̀ tó jókòó tó sì ń gbọ́ mi You báyìí. that is being deceived to quit Christianity. Ìwọ tí à ń tàn jẹ láti sá kúrò nínú ìgbàgbọ́. You will not be lost in Jesus' name. O ò ní sọnù lórúkọ Jésù. You will not be sent out of heaven in Jesus' name. A ò ní lé ọ jáde ní ọ̀run rere lórúkọ Jésù. I'm still welcoming you, but I want you to listen now. Mo ṣì ń kí yín káàbọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sílẹ̀. You must get ready to pray. O ní láti múra sílẹ̀ láti gba àdúrà. In the book of Genesis chapter 6, Nínú ìwé Genesis orí kẹfà, we discovered that God decided to destroy the whole world. a ṣàkíyèsí wípé Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní pa gbogbo ayé run. But the Bible indicates in verse 8, Ṣùgbọ́n Bíbélì ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ẹsẹ̀ ìkẹjọ. but Noah found favor with God. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. But Noah found favor or grace in the eyes of the Lord. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. When you find favor, Nígbà tó bá rí ojú rere, you are doing the will of God. ó ń ṣe ìfẹ́ Ọlọ́run. It is when you do the will of God that you find favor of God. Nígbà tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run lórí ojú rere Ọlọ́run. We discovered that the household of Noah, about 8 of them, went into the ark because God wanted to destroy the world
then by water. A ṣàkíyèsí wípé ìdílé Noah tí wọ́n jẹ́ mẹ́jọ níye ni wọ́n wọ inú ọkọ̀ nítorí pé Ọlọ́run fẹ́ pa ayé run. For almost 1 year, Fún bí ọdún kan, they were in the ark. wọ́n wà nínú ọkọ̀ yìí. But in Genesis chapter 8 verse 19, Ṣùgbọ́n ní Genesis orí kẹjọ ẹsẹ̀ ìkọkàndínlógún. in Genesis 8:19, Genesis orí kẹjọ ẹsẹ̀ ìkọkàndínlógún. hear what the Bible says. Gbọ́ ohun tí Bíbélì wí. Every beast, every creeping thing, and every fowl, and whatsoever creepeth upon the earth after their kinds went forth out of the ark. Gbogbo ẹranko, gbogbo ohun tí ń rákò, àti ẹyẹ gbogbo, àti ohunkóhun tí ń rákò lórí ilẹ̀, gẹ́gẹ́ bí irú tiwọn, wọ́n jáde nínú ọkọ̀. They all came out. Gbogbo wọn jáde, They didn't meet anybody. wọn ò bá ẹnikẹ́ni. They were all dead. Gbogbo wọn ti di òkú. They were all dead. Gbogbo wọn ti di òkú. Destroyed by storms. Ìjì ó ti pa wọ́n run. Destroyed by water. Omi ó ti pa wọ́n run. But chapter 9 verses 24 and 25 says, Ṣùgbọ́n ní orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrìnléníogún àti ìkarùndínlọ́gbọ̀n wípé. in chapter 9 of that Genesis verses 24 to 25 says, Ní Genesis orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrìnléníogún àti ìkarùndínlọ́gbọ̀n wípé. and Noah awoke from his wine and knew what his younger son had done unto him. Noah sì jí kúrò ní ojú ọtí wáìnì rẹ̀, ó sì mọ ohun tí ọmọ rẹ̀ kékeré ṣe sí i. And verse 25 says, and he said, cursed be Canaan, a servant of servants shall he be unto his brethren. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n ó sì wí pé ègbé ni fún Káínì, ìránṣẹ́ àwọn ìránṣẹ́ ni yóò máa ṣe fún àwọn arákùnrin rẹ̀. Noah got drunk Noah ni ó mu ọtí yó, and cursed Canaan, ó sì fi Káínì ré Africa as a whole. orílẹ̀-èdè aláwọ̀ dúdú lápapọ̀. We have to pray. A ní láti gba You have to àdúrà. pray now. O ní láti gba àdúrà You will báyìí. stand up and pray. Ó dìde dúró láti gba àdúrà. I will not end up my Christianity as a backslider and drunkard in Jesus' name. Mi ò ní parí ìrìn àjò Kìrìsìtẹ́nì mi gẹ́gẹ́ bí apẹ̀yìndà àti òmùtí lórúkọ Jésù. I will not end up my Christianity as a backslider and a drunkard in Jesus' name. N ò ní parí ìrìn àjò ìgbàgbọ́ mi gẹ́gẹ́ bí apẹ̀yìndà àti òmùtí ní orúkọ Jésù. Sit down again. In Jókòó. Numbers chapter 20, Nínú ìwé Númérì orí 20 verses 8 to 12. ẹsẹ̀ ìkẹjọ sí In Numbers ìkejìlá. chapter 8, chapter 20, verses 8 to 12. Númérì orí 20 ẹsẹ̀ ìkẹjọ sí ìkejìlá. The Israelites, they were complaining and saying a lot of things. They were thirsty. They wanted this, they wanted this, they wanted that. Àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ń kùn tí wọ́n ń ṣàwáwí lónírúurú fún òǹgbẹ́ǹgbẹ́ wá afẹ́ ilé ìyá afẹ́ tọ̀hún. And what did God do? Kí ló ń tọ́lọ́run wá ṣe? He spoke to Moses. Ọlọ́run wá bá Mósè sọ̀rọ̀. Take the rod Mú ọ̀pá and gather thou the assembly together. kí o sì kó ìjọ àwọn ọmọ Ísírẹ́lì papọ̀. And Aaron thy brother, Àti Árónì arákùnrin rẹ̀, and speak ye unto the rock before their eyes. kí ẹ sọ̀rọ̀ sí àpáta ní lí ojú wọn. Note the word speak to the rock. Kíyèsí ọ̀rọ̀ yìí, kí ẹ sọ̀rọ̀ sí àpáta. And shall give forth his water. Yóò sì mú omi rẹ̀ jáde. And thou shalt bring forth to them water out of the rock. Ìwọ ó sì mú omi láti inú àpáta náà jáde fún wọn wá. So thou shalt give the congregation and their beasts drink. Ìwọ ó sì fi fún ìjọ àti fún ẹran wọn mu. Verse 9 says, and Moses took the rod from before the Lord as he commanded him. Ẹsẹ̀ ìkẹsàn wípé Mósè sì mú ọ̀pá náà já láti iwájú Olúwa lọ bí ó ti fún un lí àṣẹ. Verse 10 says, and Moses and Aaron gathered the congregation together before the rock, and he said unto them, hear now, you rebels, must we fetch water out of this rock? Mósè àti Árónì sì pe ìjọ ènìyàn jọ níwájú àpáta náà, ó sì wí fún wọn pé, ẹ̀yin gbọ́ nísinsìnyí, ẹ̀yin ọlọ̀tẹ̀, kí àwa kí ó mú omi láti inú àpáta yìí fún yín wá bí. And Moses lifted up his hand, and with his rod he smote the rock twice, and the water came out abundantly,
And the congregation drank and the abyss. Mósè sì gbé ọwọ́ rẹ̀ sókè, ó sì fi ọ̀pá lu àpáta náà lẹ́ẹ̀méjì, omi sì tú jáde lé ọ̀pọ̀lọpọ̀. Ìjọ àwọn ènìyàn sì mu àwọn ẹran wọn àti ẹran wọn pẹ̀lú. God spoke to Moses, speak to the rock. Ọlọ́run wí fún Mósè, sọ̀rọ̀ sí àpáta. He struck the rock. Ó lu àpáta. Obedience, disobedience that started from the Garden of Eden is still working today. Àìgbọ́ràn tó bẹ̀rẹ̀ nínú ọgbà Édẹ́nì, ó sì ń ṣiṣẹ́ lónìí. What did God do in verse 12? Kí ló ń tọ́lọ́run wá ṣe ní ẹsẹ̀ ìkejìlá? And the Lord spake unto Moses and Aaron, because you believe me not to sanctify me in the eyes of the children of Israel, therefore ye shall not bring this congregation into the land which I have given them. Olúwa sì sọ fún Mósè àti Árónì pé nítorí tí ẹ̀yin kò gbà mí gbọ́ láti yà mí sí mímọ́ lójú àwọn ọmọ Ísírẹ́lì, nítorí náà ẹ̀yin kì yóò mú ìjọ ènìyàn yìí lọ sí ilẹ̀ náà tí mo fi fún wọn. Will you kindly stand up and pray this prayer? Jọ̀wọ́ dìde dúró láti gba àdúrà yìí. Lord, I have started this journey. Olúwa, mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Every spirit of disobedience Gbogbo ẹ̀mí àìgbọ́ràn that can lead me to hell, tí ó lè darí mi lọ sí ọ̀run àpáàdì. crush it in my life in Jesus' name. Lọ̀ wọ́n lúlú nínú ayé mi lórúkọ Jésù. Lord, Olúwa, Lord, Olúwa, let me be firm. Let me be firm in my race. jẹ́ kí n lè dúró ṣinṣin nínú ìrìn àjò mi. And at the end of it all, let me see myself at the feet of Jesus. In Jesus' name I pray. Àti lópin rẹ̀, jẹ́ kí n rí ara mi lábẹ́ ẹsẹ̀ Jésù, ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Àmín. In Isaiah 54:17, Nínú ìwé Àìsáyà, orí kẹrìnléní àádọ́ta Isaiah ẹsẹ̀. 54:17. Ìwé Àìsáyà, orí kẹrìnléní àádọ́ta ẹsẹ̀ ìkẹtàdínlógún. Listen Tẹ́tí gbọ́ as you sit down. bí o ti jókòó. No weapon that is formed against thee, against me, against you shall prosper. And every tongue that shall rise against thee in judgment, thou shalt condemn. This is the heritage of the servants of the Lord, and their righteousness is of me, saith the Lord. Kò sí ohun ìjà tí a ṣe sí ọ, tí a ṣe sí mi, tí yóò lè ṣe nǹkan. Àti gbogbo àwọn tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dálé ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, ni Olúwa wí. That is not anybody can do to you. If you are a true worshipper that will walk, that can kill you, they are all liars. Kò sí ohunkóhun tẹ́nikẹ́ni lè ṣe sí ọ, tó bá jẹ́ olùsìn tòótọ́, tó lè ṣiṣẹ́, irọ́ ni gbogbo wọn ń pa. Can you stand up to pray? Dìde dúró láti gba àdúrà. You weapon of witchcraft Ìwọ, irinṣẹ́ oṣó fashioned against me tí a ń ṣe lòdì sí mi, shall not prosper. ò ní ṣe rere. Every tongue Gbogbo ahọ́n rising against me in judgment, tó dìde sí mi ní ìdájọ́, I condemn you now in Jesus' name. mo dá yín lẹ́bi báyìí ní orúkọ Jésù. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Isaiah 54:15. Nínú ìwé Àìsáyà, orí kẹrìnléní àádọ́ta ẹsẹ̀ Isaiah ìkarùndínlógún. 54:15. Àìsáyà, orí kẹrìnléní àádọ́ta ẹsẹ̀ ìkarùndínlógún. Behold, they shall surely gather together, but not by me. Oh, not by the power of the living. But whosoever shall gather together against thee shall fall for thy sake. Kíyèsí ní kíkójọ, wọn kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú Stand up and pray again. Dìde dúró láti gba àdúrà sí. Those of you gathering against me, Gbogbo ẹ̀yin tẹ́ ń kóra yín jọ pọ̀ lòdì sí mi. begin to fall. Ẹ máa ṣubú. Fall. Ẹ máa ṣubú. Fall. Ẹ máa ṣubú. In Jesus' Ní name. orúkọ Jésù. Sit down. Listen to the Jókòó. last prayer. Tẹ́tí sí àdúrà tó kẹ́yìn. A woman was carrying a baby. Arábìnrin kan ni tó ń gbé ọmọ kékeré jòjòló. This mother was a witch. Ìyá yìí ó jẹ́ àjẹ́. And this baby will never follow anybody. Ṣùgbọ́n ọmọ ọwọ́ yìí ni kò ní tẹ̀lé ẹnikẹ́ni. Then the mother came in contact with a pastor.
ṣùgbọ́n ìyá rẹ̀ yìí ó wá ṣe alábàápàdé olùṣọ́ àgùntàn kan even a general overseer, tó jẹ́ alákòóso àgbà. not knowing that the next day the mother will use that baby as a sacrifice. láì mọ̀ wípé lọ́jọ́ tí ó tẹ̀lé ni ìyá yìí yóò lo ọmọ yìí láti fi ṣe ìrúbọ. The baby suddenly followed a pastor, lójijì lọmọ yìí ló tẹ̀lé olùṣọ́ àgùntàn. and the pastor took him over. olùṣọ́ àgùntàn ó sì bẹ̀rẹ̀ sí bójútó. Because he has been with the pastor and has been covered by the blood of Jesus. torí wípé ó ti wà pẹ̀lú olùṣọ́ àgùntàn a sì ti da ẹ̀jẹ̀ Jésù bò. He escaped from sudden death. ó sá àsálà kúrò nínú ikú The òjijì. mother cannot kill her again. ìyá rẹ̀ ni kò lè pa á mọ́. Will you stand up and pray this prayer? ǹjẹ́ ó lè dìde dúró láti gba àdúrà yìí? Lord, olúwa I jump out from the powers of sudden death mo fò jáde kúrò nínú agbára ikú òjijì in this year nínú ọdún yìí and remaining years of my life in Jesus' àti name. nínú àwọn ọdún tó kù ayé mi lórúkọ Jésù. In Jesus' name, we are prayed. ní orúkọ Jésù ní a gba àdúrà. Listen to every message that will be given in this retreat. tẹ́tí sí gbogbo àwọn iṣẹ́ ìránṣẹ́ tó máa gbọ́ nínú ìpàgọ́ yìí. Don't come late. má ṣe pẹ́ dé. Pray gba àdúrà when it is time to pray. nígbà tó bá tó àkókò àti gba àdúrà. Father, we thank you for this welcoming message. bàbá a dúpẹ́ fún iṣẹ́ ìránṣẹ́ ìkíni káàbọ̀ yìí. Make us faithful people who worship you in truth and in fear in Jesus' name. ṣe wá ní olùsìn tòótọ́ tó ń sìn ọ́ nínú ìbẹ̀rù àti lótìtọ́ lórúkọ Jésù. Make us, all of us, true worshippers ṣe gbogbo wa ní olùsìn tòótọ́ that will get to heaven at last. tí ó dé ọ̀run ní ìgbóṣe. And that will continue to praise you for whatever you are in our lives. tí a ó sì máa yìn ọ́ fún ohun tẹ́ ẹ jẹ́ nínú ayé wa. Thank you because you are a gracious God. a dúpẹ́ torí pé ẹ jẹ́ bàbá olórí ọ̀fẹ́. We adore you, we praise you. a yìn yín a ṣe yín lọ́ba. As many as have been touched tonight, iyejú àwọn tẹ́ ti fọwọ́ tọ́ láṣálẹ́ yìí. save their souls and write their names in the book of life. ẹ gba ọkàn wọn là kí ẹ sì kọ orúkọ wọn sínú ìwé yìí. And let your name be glorified in their lives. kí ẹ sì jẹ́ kí orúkọ yín kó di àyìnlógo nínú ayé wọn. In Jesus' mighty name we pray. ní orúkọ ńlá Jésù ní a gba àdúrà. Amen. àmín. Amen. àmín. Amen. àmín.